Wow, it's just wow. Wow. Oruko mi ni Aafin Bola Olumide Ajayi. Aafin ilu la wa yi o. Ta ba re ti o ti de Aafin ilu yi. O n padanu awon kan to je ti Yoruba, ti kokokoko Yoruba lopolopo. We've learned so many things and I discovered that we are losing some things as a Yoruba person. Yoruba is rich in culture. Kawawo bi won se ngbe asa Yoruba ton se ngbe laruge. I've never seen a gidigbo drum in my life. I saw it for the very first time today. Mi o ri agidigbo ri gori leni for the first time. And school should bring their students lati wa mo nipa asa Yoruba ati ise Yoruba do re mi. So leni yi mo tun ko si bo se fa mi ami wo ani ni ilu. This is a very good place. Ton gbe asa wa ati ise wa ton gbe laruge. O so ni tese ni bi lo sile keji. Mo ni ko so ni tese ni bi lo sile keji. Ile keji. Inu mi dun pupo lati wa ni bileni tori pe opolopo nkan ti mi o riri ni mo ri leni opolopo awon ilu ti mi o ti e mo oruko won ni mo ni mo ri leni so inu mi dun opolopo lati wa ni bi asa Yoruba o je nkan to dara ta tin so nu gege bi omo Yoruba ta ba pe ra ni omo Yoruba tata agudo wa si Aafin ilu lati wa tun mo awon kankan ti a o mo ri gege bi eni to ni mo die nipa orin nigba ti mo de bile ni mo ri pe awon kankan tun wa ti a o mo ni bayi na le ni mo ti gbo story awon ilu ti won ma lu fo batala opolopo nkan ni a ti padanu gege bi omo Yoruba to je pe awon oyibo ni won na tun wa ni awon na show interest nsin to je pa wa ti n party tẹgbẹ ta ba ṣọra to ba ya nsin awọn oyibo la tun ma ma lati lo fi owo kan kan ta so mi lowo won asa Yoruba oni pare asa Yoruba oni pare Aafin ilu oni pare Aafin ilu ko ni pare.